olówó orí àdíjà o. Olówó orí tó ké o. Máa dání gòjògòjò wọn mọ̀ dédé mọ́ pẹ̀rí rẹ̀. Àwọn ọmọ rẹ̀ ni wọ́n ní wá mọ́ kí ọ. Àwọn ọmọ rẹ̀ ni wọ́n ní wá mọ́ sà ọ́. Wọ́n ní wọ́n kí bàbá dáadáa wọn lábíamọ tòwó tán níyàn. Àbíamọ rẹ̀ lọ́jọ́ rírí. Wọ́n ní bàbá dáadáa ní bàbá wa. Bàbá tí ń kẹ́mọ, tí ń tọ́mọ. Bàbá tó mọ tọ́jú ọmọ. Wọ́n ní bàbá wọn nínú rẹ̀ ni. Àdùnwó bá rìn, àdùnwó bá tán, àdùnwó bá rìn mọ́tò ṣì. Wọ́n lóhùn ní bàbá wa kì í bí wọ́n ti ń kí ládéládé. Wọ́n ní báwa kì í bí wọ́n ti ń kí lóyè o. Wọ́n ní báwa kì í bí wọ́n ti ń kí gómìnà láwùjọ. Àdìsá o. Wọ́n wá tún ní mọ òórùn ní àwọn bàbá rẹ̀ lọ Ìjẹ̀bú ní o. Jẹ́ kọ́kọ́ wọnú pálá àwọn bàbá rẹ̀ lọ. Ọmọ olòjò, ọmọ dàlú, ọmọ àtọ́ṣì, ọmọ jọ́bí, ọmọ àṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni òróbìnrin rí o. Bí ogún bí ọgbọ̀n wáyà ń bẹ nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ olómi tútù lọ́dọ̀ Ìjẹ̀bú níyàn. Ọmọ àdúrú má dé o. Ìjẹ̀bú ńlẹ̀ máa dúró mú súpẹ́dì yẹ́jẹ́. Ọmọ aládìyẹ ògògò mọ̀gà. Èyí tí ń fẹ́yìn rẹ̀ gé bí awó kí n gbé ọmọ owó sẹ́ni. Ọ̀yọ̀yọ̀ wúyọ́. Ọ̀yọ̀yọ̀ má yọ̀ mọ́ o. Ohun títí ni ó lè pani. Ọmọ dúdú lé o mọ̀ bẹ́ẹ̀ ṣe níjọ́sí. Pupa tó mọ̀ bẹ́ẹ̀ ṣe òkúkú sí nílé. Ọmọ káàrẹ̀ yẹ mọ́mọ́ rókò. Ọmọ káàrọ̀kò tó ẹyẹ títí lọ. Nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ó bá wù Jẹ̀bú àwọn ní ẹ̀ ní wíníwíní o. Ó tún wù Jẹ̀bú àwọn tí ẹ ní wíníwíní. Ó bá wà wù Jẹ̀bú afẹ́ni rẹ̀ tó kù sọ̀dún alágẹmọ. Ọmọ alágẹmọ abijọ́ wíníwíní. Ọmọ alágẹmọ mẹ́rìndínlógún o. Ọmọ alágẹmọ òfin yọ̀wọ̀yọ̀wọ̀. Nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Olówó ìṣẹ̀ǹbáyé Túndé o. Owolabi o. Olówó ìṣẹ̀ǹbáyé Túndé bí ìran bàbá rẹ̀. Olówó ìṣẹ̀ǹbáyé kó wá ohun tó gbòde kó tó dòwó tẹrú kó tó dòwó tọmọ òṣọ́gé. Ṣé dábí onílé bàbá rẹ̀ ni wọ́n fi pé kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, ìgbà Ìjẹ̀bú owó, ìtọ̀ Ìjẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n ló lọ́wọ́ o. Ọmọ èrè níwà, ọmọ bá dá o, ọmọ olú ìwà, ọmọ lọ́rọ̀ ni wá o. Àwọn ọmọ rẹ̀ lọ ní ìmọ̀ òkì o, aya rẹ̀ náà ní ìmọ̀ òkì o. Àtàpátákó, àtà lówó lọ́wọ́. Bíbá ni àtàpátákó lẹ̀. Àtàṣoríire. Àtàpátákó. Òwèrè la máa ṣe o. Àṣèyí ṣàpọ̀jù. Bí wọ́n bá wá bí ìlọ́pẹ̀ta ní kọrin ewì yìí kò mọ̀ wí fún wọn wípé èmi náà ni èmi ní àkìlò ló kọ́ méjì. Àgbẹ̀ níjẹ́ bó bá dò ní kékèké o. Kò sẹ́yẹ tó lè bá parọ́ òkè nínú òkú. Èmi làkàn kẹ́ẹ̀játa o. Ọmọ ìjà kò bí sẹ́sọ̀ máa lójoojó Ìjẹ̀bú ní ìmí ọ̀mẹ́rẹ́.